Iro weje bakono ve iro weje o iro weje bakono ve iro weje joko fowo bibogre ufere run ye foru awe a kadikede abapopo bakono ve iro weje ofia pomoran ayi umukoro biwoye bakono ve ko iwoye bakono ve ko ibi kebale wa ware unyomi robie yoro rere kire mure gukubie konyore dokita wonton irori wesun ko ara kabero makpe na kwa yake abere te wa owo jewa Ona lobi yonore, ona bonte ali munabro, asibito de raugelia. Kai owo deva, oye sumo, o mabipo, yadugo lo yo yo bare. Uriro na te tabwa, karobara e ara, no makoko e baba tunu e. Ofia pomona. Oyo da filode, mawani roki uyara, bifuro para kono janya. Ifira wanena, yakare fewa, okeye na iweje bugire, ayiri rabo bareo, evialire, uyu vekbiwe, okwikoro abo okubiawo, ife okeye na ujiri. Ijaro para eso woru ra etokina esaba bugire o parago lo wa iworu iroro rona na beje ofia pomoran o bravo ga ibunra gware na omi hiranye no e mo fiero yo bo pa onto abori oworu na tunmi iworore ra babiwo ma atotarorere ika ipevere ebero wata orere hera Isi filo uruna ko wawe ovyo bede obi filo wawe Ofia komona ifira ilufe waware akwa brike vale e ba bien rogi nu yota Ira komona ve are aje bluvore lavo ikivale amaro wole Bobo, Igo Bemre, will you feel a month? Who feel a woody, Rudiana, Urena Kene, Jamaica Caro? Yes, I didn't. If you can value, Yakona, you take the war. Pablo Biru, one Peter, who did see. Panusi, the year you may out. Wawon, Cavity, Sora, a java, maybe wood. Ijere pina ejena ye bi onwe iroro waja ofisi ka ara to tokosi bitu obo boye to boy tunu ye wuta abara bunure kesote kevale kabo gwe rigoya ware igura ije iwobre kare ijibra kare otiri goya de patakote ainyoriri deri nunuge demisia kare ejemane ovierugele demisi gbalio Kohorode, Imogone, people carry an avetena, Ipaticare, Tidiada, and our Vajero, Yore, Ono Guriro Lele. What you feel, Kevale Vajero, Pitovi, Iwore Gometi, Ikeyakele, Eyana Kugekoria, Taerevoga, Makuka, Iruluko, Ubira, Mane Come, no name, Sikurida Wedi, so you know, Okorira, Dokita, Bakwana, Dokita, you double, anyone, do you feel all Boga, Kija Joke, a very Dokita, Muruma, the Asawa, Abasado, you will rule Babo, I told Tabo, Nine West Everett, Aqua, a Peresora, Never Isara, Herumi, I knew. What was your better one, Mammy Mongo? Aqua, say, Mabu, Jaffa. It's we made a Ame, we are. What the Mukayo Iwana Metana, Goigo, Palijevo, Ateabo, Sari Yamada, Tawai, and our Bravo Gakune Maitwe, Namacorigo, Mare Doctor, Aluna Lena Bombi, Tinaka, Iwori de Romara, Etayabo, Yes, Mama, Ewatura, Ewamugane, Ayamomena Baba.
jebo e ya tubagu to ba mi o he hospital para ugele aye tun ba won bi ko ya dari fe wa yo opari oworo mara ro hospital boye tuele opologu no pa hospital le ba kono me abi ugele dede onyere iwa fora kona ponyere me na bonke ele alo jeje awon me buge dokita yi bi fe lore ha e dokita ngene karo ajera okita manu do bole siwe atikere ramanu nukefe ave dokita na yi kinyoni we maru iru aye na konge aro maruwa ina sere ba konowe ale soke abaru tiwoye amatolomu iru ipiwe hospital fona le sena aya ko asera yori ajo akera wanyo bo para uleri ke bali ogo manipe e ka kaunti wa herere ke mejebu ke biu ba herere aya ke aya me ayo bori kai hono me ne metulere egwe yari mwe bo ugere yo be bairu ya bebu kunu primore ikiri laya ayi ke bolaga nero kai hono me ne metulere egwe yari mwe bo ugere yo be bairu ya bebu kunu primore ikiri laya ayi ke bolaga nero e hanya koma uguro we grow it a pekyo ki e divno e jabe mle rivari moi e di wabi oko be bamlo we ro kara akara su diria ke lugoro we bi e ya la ri ko ka boti worio ame pare urwero kwi bevio e ka babo worio le ro rame la kwa urerio ke lugoro we bi apo maka bia ho irese inyoni ma o ibri wara hoda kuboru boro gidigba obioruru badakurio maro moyare bere rewa isi je ota tivenia tikokoria ema yesha tekaramle ase yako emigbi oko na tuboji oberi robo bonireki no tugba mire apokesefa no ye wokore kuroboro kemera botokujo na aja meri eku komudu o mana ro ye gbaragbara keje pozi gebiko amire kyori brekipo abatun ya babamela no la won lo todo ri gbegunme obi oluru obi anakare akiri glo na o mo gbe mari yerin re no wa kware ti o wa ja wo gbe kun re gbogbo boyin ko wo gbe homo re apo mara e ata iti keke wo gari ko wa gari mi ami so jire o ma ayin gbe mu goro bia ke ma ba ye ga na wa wa ja bu bi o ye la bia dari nu ne ke agari mi ami wa gbe re be unyo mi la je gbe na ka o ba bo wa ri bisu we mo ko lo wa mle mo bra na we o wa ya ya te bu ba ki me unu ra je to ta bu no o ye le ra ji ni ko bi be gro ke ta ba wa gba lati idioboro won na ra kare abotu ba gba iko bi ra o ma ni gro je gbe na cha e jo le ni mi ko je be bro imura bo ki bu jo bu die ka se ni mi de ha me be je nye la ke mu bie lo so si yo so wa me na wo ya ru bi ya me be ye ka me bie wa igbi ye bi ra jo be ra ri bo ka le ga ki ya kele we bra ya ra o ki tiro igbriwo gbegbari o sakoma no mana bi o mi a na yi gwa gere sa bori o sa ye brupina abule sere mi gore gwa no wo gbe be bia yo nunu dugba ko ma ko de yo na ko mi me ate ki robodo igbriwo usi ba ku bekire ebe dara shiro so kujara baya bocho kamole resi giro ginde go asere metakore baja dara mani pe kamondo rwara yo ibira biro ro ugumewe buya shiro buro ya sole ridio roroma akwamera kubo
ibi okori gbìyànjú náà wò bíẹ́ ewa bẹ́ẹ̀rì rẹ̀ òtútù lórí èrè rẹ̀ làwọn yóò yẹ ayé bọ́. mímẹ́rù rẹ̀ falama ìgbìwò tùgẹ̀rọ̀ náà wò kó mẹ́ta rẹ̀ ni yóò rí rẹ̀ fúru. ìkọlá fi àkúbà wúre àmì mẹ́ta rà gbàdúrà wọ̀pá họ kàyẹ́rẹ́ gbẹ́gbẹ́ àbòtúrúurú. ìgbé nàmájọ ikú ẹjọ́ ìgbé mẹ́ra yẹ̀kẹ́yàrá ìgbì tó bọ̀ ìrọ̀ ọ̀dà sí pépé òsè kalẹ̀ káàdì wà nílé. ìmọ̀lẹ́ orí wọlé kọ́ kẹ́lẹ́ rọ̀ yòó ìdè máa ná àgbègbè kíkọ́ bá gbìgbì tó wúlò òkúrẹ́ àbótúrà kọ́ ìrèwèrè gbùgbùrìgbìrì tó wúlò òwe yókìtì níwójọ́ ìyọ̀ akọ́mà yẹ̀yẹ́. ìpépé nàbó òwúrò bùọ́ òwúrò ké mùsùlùmí òwò fáyàrọ̀ màtó yogi togi ebi bẹ gbogbo ọ̀ní pépé àjọbọ bọ́ọ̀yà ẹ̀rọ yóò wà yí fẹ́ náà rọ̀ wọ̀nyí ọmọ tẹ̀lé àti nàbí ẹ̀rọ kí kpọ̀rọ̀ mi na ògè ẹ̀rọ tẹ̀ na ìrànlí tí a bọ́ mu tọ́ ọ̀yà rẹ̀ nà romadu àti nà mọ̀bù kò kí pépé nà ló bí gbé ọ̀yà rẹ̀ nà gbéwé ku ó kí gbọ́ mọ́ mẹ́ kú ọ̀rọ̀ mẹ́ mẹ́bẹ̀ rà wọ́yà gbọ́lọ́ fẹ́ bẹ́rẹ̀ wà kpọ̀rọ̀ ké nana wọ́n fún wọn mìíràn ṣọ́ọ̀ṣì ọ ìwòrè mìíràn rò wọ́ wá ẹ̀pà ẹ̀kẹ́ ló ma wọ́wẹ́ kó lórí yẹfẹ́ wẹ́ bí kẹ́ ọ̀yẹ̀ nà bí tèhé méjì jọ́fà pàgọ́lẹ̀ jọ́bọ̀ dẹrẹ wọ́n ń nu gbogbo yan ní owó erin dán bẹ̀sẹ̀ lówó tẹ gbùgbé kodo jọ́bẹ̀ gbowó kéde bọ́ mẹ́rin bọ̀ yan bí gbọ́lẹ̀ jọ́bọ̀ dẹrẹ kọ́nà mi ìké ya kẹlẹ̀ tí a gbá lára yóò sì wé ṣe òun ẹ̀fà mi bẹ̀ wẹ̀ ọmọ bùrọ̀ ní tugi oyè tó náà mọ̀ mi wẹ̀ oyè bí se mú kẹjọ fara ro ma gbẹ́ nà ìtòrò nà ìgbèrè mi wẹ̀ ọ̀nà bọ́ àkọ́nà rọ̀jẹ̀ bíbú gọ̀lẹ́ rúbọ owó ráyò kàlùjọ bí kèrùgẹ̀ gbìwó àdùn iye. gbẹgbẹ na bọ wúro bọ owóró ké mùsùlùmí owó báyàrá màtó yóòbí jókè owó bí yín bẹ gbogbo ọdí gbẹgbẹ àjọbọ báyà ẹ̀rọ yóò wà yín bẹ nàrọ wáyé ọmọ tẹ̀lé àjẹ nàbí ẹ̀rọ kí kọ̀rọ̀ mi nà ògè ẹ̀rọ tẹ̀ náà ẹ̀rọ mi sábọ̀ gbọ́dọ̀ ọ̀yà rẹ̀ nàró màtó àjẹ nà mọ̀ bù kókí gbẹgbẹ nàró gbígbé ọ̀yà rẹ̀ nà gbẹgbẹ kú òkí kọ́ mọ́ mẹ́kù ọ̀rọ̀ mẹ́mẹ́fẹ́ rà bóyá kọ̀lọ́ fẹ́ bẹ́rẹ̀ bá kọ̀rọ̀ ké nánà wà fún omi rí ṣọ́ọ̀ṣì ọ ìwòrè nàró wà máa ẹ̀ka ẹ̀kẹ́ ló máa wọ́wẹ́ kó lórí yẹfẹ́ wẹ́ bí kẹ́ ọ̀yìn nàbí tèé méjì jọ́fà pàgọ́lẹ̀ jọ́fọ̀ dẹrẹ wọ́n ń nu gbogbo yanu owó ní dán bẹ́sẹ̀ lówó tẹ̀kú pé kodo jọ́fẹ́ kówó kéde kọ́ mẹ́rin bọ̀ yàn mí gbọ́lẹ̀ jọ́fọ̀ dẹrẹ kọ́nà mi kì í akẹ́lẹ̀ tí a gbá lára yóò ti wé ṣe òun ẹ̀fà mi fi wẹ̀ ọmọ kúrò ní kùbì oyè kí ó náà mọ̀ mi wẹ̀ oyè bí se mú kẹjọ bá rò má gbẹ́ lọ ìkóró náà ìgbégbére mi wẹ̀ ọ̀nà gbà kọ́nà rọ̀jẹ̀ bíbú gọ̀lẹ́ rúbọ owó rádìó kàbùjọ bí kèrùgẹ̀ gbìwó àdùn díẹ̀. ìjọba ìmọ̀ràn agogo gbẹgbẹ náà bọ̀ òwúrò bọ̀ owó ló jẹ́ mùsùlùmí owó báyàrá màtó yogi jogi owó bí yín bẹ gbogbo ọ̀ní gbẹgbẹ àjọbọ ọ̀yà ẹ̀yà yóò wà yín bẹ́ẹ̀ nàrà òde amọ̀tẹ̀rẹ̀ àti nàbí ẹ̀rọ kí kùrọ̀ mi nà ògè ẹ̀rọ tẹ̀ náà ẹ̀rọ mi sábọ̀ lọ́tọ̀ ọ̀yà rẹ̀ nàró màtó àti nà mọ̀ kúkú kí gbẹgbẹ náà ó kígbe ọ̀yà rẹ̀ nà gbẹgbẹ kú ó kí gbà má mẹ́kùn ọ̀rọ̀ mẹ́ mẹ́fẹ́ rà bóyá gbọ́dọ̀ fẹ́ bẹ́ẹ̀ bá kọ̀ọ̀rọ̀ ké nánà ọkùnrin mi ní ṣọ́ṣọ́ ìwọlé náà rọ̀ wọ̀ bá ẹ̀ka ẹ̀ka ló má wọ́ wá kó lórí ìfẹ́ wá fi kẹ́